those hearts seem certain to prevail. How sweet the consolation that God is everywhere, that he still loves his children and he answers prayer. Keep on believing, God will answer prayer. Keep on believing, never despair, though you be heavy laden and burdened down with care. Remember, God still loves you and he answers prayer. Oh, so weighed down with sorrow beneath a heavy load, remember God will help you however rough the road. His grace is still sufficient for every load of care. God ever loves his children and he answers prayer. Keep on believing, God will answer prayer. Keep on believing, never despair, though you be heavy laden and burdened down with care. Remember, God still loves you and he answers Shubiri biri, sikuru kuru mole, tiko si mole. Oye ki ole ranti, itoju baba wa. Ofero awo more, onda u adwa. Iwo shagbagwa, bolorun badwa. Iwo shagbagwa, masore tinu. Obi ami osile, jeki oru wo. Rosi koloru fe o, onda u adwa. Tete gbagbe pe Olorun ma so wa won eniyan ti re okan igbagbo wa si kun fun banu je ati gbagbe pe Olorun dahun adwa iwo so gbagbo mo Olorun gbadwa iwo so gbagbo sore tinu obi ani osile je ki orun wo rosi poloru fe o odawu adwa o sese nigba miran ko dabi eni pe abaje kule pade ninu ise isi oro itunu ni pe Jesu wa pelu wa o fero awo omo re o dawu adwa iwo sagbagbo Olorun gbadwa iwo sagbagbo ma sore tinu obi ani otile je ki orun wo rosi poloru fe o odawu adwa
rosi wipe olorun ni iranlowo re oro fere to fun wa lati mu olaja o fere awo mo re o dahun adwa iwo sa gbagbo olorun badwa iwo sa gbagbo ma sore tinu obi ani otile je ki orun wo rosi olorun fe o dahun adwa keep on believing God will answer prayer keep on believing never despair no you be heavy laden and body down with care Remember God still loves you and he answers prayer. Praise the Lord. Praise, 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 praise the Lord. Amen. Amen. Let's remain standing. What a blessing, holy name, for giving us the opportunity to be here once again. Because this gathering is of the Lord. God has brought you here this morning. Ọlọ́run ti mú ọ wá síbí báyìí ní òwúrọ̀ yìí. You are not manipulated to be here at all. Wọn ò fi àyè ní kí n mọ ọ débi. You are here by divine ordination. Nípa ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni o fi wà níbí. He has brought you here this morning for a purpose. Ó sì mú ọ wá síbí báyìí fún èrèdí pàtàkì. And that purpose is to meet with you. Èrèdí náà ni láti bá ọ pàdé. Is to meet with every need in your life. Láti bá gbogbo àìní nínú ayé rẹ pàdé. Do you believe? Ǹjọ́ gbàgbọ́. If you believe that you are here by divine ordination. Tí o bá gbàgbọ́ pé o wà níbí báyìí nípa ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. That God is ready to meet with you. Pé Ọlọ́run ṣetán láti bá ọ pàdé. As you make up your mind. Tó bá ṣe pinnu ní ọkàn rẹ. As you believe. Tó bá ṣe gbàgbọ́. Begin to bless his holy name. Máa fi ìbùkún fún orúkọ mímọ́ rẹ̀. Let's appreciate it, let's appreciate it. Ẹ jẹ́ ká fi ìmoore wọ̀n fún. Let's appreciate it. Ẹ jẹ́ ká fi ìmoore wọ̀n fún. Orúkọ sẹ́yìn kò sókò lè ṣe ní kòsókò. Jesus name we pray. Amen. We are coming back to pray again and to also bless his holy name. Fún padà láti wá gbàdúrà àti láti fi ìbùkún forúkọ mímọ́ rẹ̀. When the prophetic choir were about to round up. Ní ìgbà tí àwọn akọrin aláṣọtẹ́lẹ̀ fẹ́ mú dànù dúró. It was then God ministered to my spirit. Ìgbà yìí gan ni Ọlọ́run ṣiṣẹ́ ló ru mí sókè nínú ẹ̀mí. You know that God has used the choirs, both of them, to minister to us. Àmọ̀ ẹ pé Ọlọ́run ti lo àwọn akọrin méjèèjì láti fi bá wa pàdé. I said, do you know that God has used them to minister to us? Mo ń bèrè pé ṣé àmọ̀ wípé Ọlọ́run ti lò wọ́n láti bá wa pàdé. Or probably we don't lis ten to that message. Gbà tàbí pé bóyá ò tẹ́tí sí orin náà. They emphasize. Wọ́n tẹnu mọ́. That I should keep on believing. Pé kí èmi kí ó tẹ̀síwájú láti máa gbàgbọ́. No matter the storm. Kò ní fi ṣe bí ìjì bá ṣe rí. No matter what the devil is saying. Kò ní fi ṣe ohun tí Sátani ń sọ. No matter the harassment of the enemy. Kò ní fi ṣe ìdúnkòkò ọ̀tá. Say. Wípé. I will kill you. A ó pa. I will destroy you. A ó pa. I will do this. A ó ṣe yìí. The devil kept on
threatening us. Sàtánì ó tẹ̀síwájú láti máa dúnkokò mọ́ wa. But what the Lord is saying concerning us. Ṣùgbọ́n kí ni Olúwa sọ nípa tiwa? Jesus said. Jésù wí pé. If you believe. Tí ẹ̀yin bá gbàgbọ́. What happened? Kí ni ó ṣẹlẹ̀? Ye shall see the glory of God. Ẹ̀ o, ẹ̀yin ò rí ògbọ́ Ọlọ́run. That is, no matter the storm. Ìyẹn ni pé kò ní ṣe bí ìjì náà ṣe tó. No matter what may trouble my life. Kò ní fi ṣe ohun tó ń yọ ayé mi lẹ́nu. No matter what the devil is saying. Kò ní fi ṣe ohun tí Sàtánì ń sọ. No matter the threat. Kò ní fi ṣe ìdúnkokò. No matter the harassment. Kò ní fi ṣe ìhalẹ̀. If I believe. Tí èmi bá gbàgbọ́. I will do what? Èmi ò ṣe kí ni. Do you believe? Before we go back into prayer session. Kí a tó padà sí àdúrà. Let's open our Bible to the book of Hebrews chapter 11. Ǹjẹ́ kí a ṣe Bíbélì wá sínú ìwé Hebrews orí kọkànlá? We read just one verse there. A ó ka ẹsẹ̀ kan níbẹ̀. Because our time is past spent. Nítorí àkókò wa ti lọ. I believe you are there. Ọ̀gbàgbọ́ pé a ti ṣí. The book of Hebrews chapter 11. Ìwé Hebrews orí kọkànlá. Verse 6. Ẹsẹ̀ kẹfà. But without faith it is impossible to please him, for he that cometh to God must believe that he is, and that he is a rewarder of them that diligently seek him. Ìwé Hebrews orí kọkànlá ẹsẹ̀ kẹfà. Ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù, nítorí ẹni tí ó bá tọ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ, àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tí ó fẹ́ ara balẹ̀ wá. Let me come up again. Ẹ jẹ́ kí n tó so ká. But without faith, I'm reading Hebrews chapter 11 verse 6. But without faith it is impossible to please him, for he that cometh to God must believe that he is, and that he is a rewarder of them that diligently seek him. Mo ń ka ìwé Hebrews orí kọkànlá ẹsẹ̀ kẹfà. Ṣùgbọ́n láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú, nítorí ẹni tí ó bá tọ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ, àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tí ó farabalẹ̀ wá. Amen. Amen. He wants us to believe. Ó fẹ́ kí a gbàgbọ́. That he himself has brought you here this morning. Pé òun fúnra rẹ̀ gan ló ti mú ọ wá síbí ní òwúrọ̀ yìí. You are not manipulated to be here at all. Wọ́n fi àyè nìkan mú ọ débi báyìí. He himself has brought you here. Òun fúnra rẹ̀ gan ló mú ọ wá. You are here by divine ordination. Nípa ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ló fi wà níbí. To meet with you. Láti bá ọ pàdé. And to do you good. Àti láti ṣe ọ ní re. And the brief message is. Àkórí ọ̀rọ̀ kúkúrú náà ni. Without faith. Láìsí ìgbàgbọ́. It's impossible to please him. Kò ṣeé ṣe láti wo Ọlọ́run. Somebody says. Ẹnìkan wí pé. Somebody said. Ẹnìkan wí pé. Faith honors God. Ìgbàgbọ́ a máa bọlá fún Ọlọ́run. God honors faith. Ọlọ́run a máa bọlá fún ìgbàgbọ́. Faith honors God. Ìgbàgbọ́ a bọlá fún Ọlọ́run. God honors faith. Ọlọ́run a bọlá fún ìgbàgbọ́. And you are here this morning. O sì wà níbí ní òwúrọ̀ yìí. Don't assume that you have come to meet with any mortal man. Má ṣe rò nínú ara rẹ pé o wá bá ènìyàn ẹlẹ́ran ara pàdé. Because I'm saying when they come here. Rí ní ìgbà tó bá wá dé. They say where is the pastor, where is the prophet, where is he, is he a man or a woman, is he tall, high, looking for ordinary man. No man can do you good, but who? God. Má ṣe máa wò rárá pé olùṣọ́gùtàn náà dà wòlíì náà dà ṣó ga ni àbókúrú, báwo ló tiẹ̀ ṣe rí gan. Rárá, má ṣe wá ẹlẹ́ran ara wá, ṣùgbọ́n torí pé kò sí ẹnikẹ́ni tó lè ṣe ọ́ ní ire bí kò ṣe Ọlọ́run nìkan ṣoṣo. Don't have a wrong notion that it is somebody that is working the miracle here. No. Má ṣe ní èròǹgbà tó lòdì wípé ènìyàn kan ló wà níbi tó ṣiṣẹ́ ìyanu, rárá. I my son, your little son. I myself, your little son, I'm here this morning to receive from God. Èmi kékeré yìí tó jẹ́ ọmọ yín gan, mo wà níbí láti gbà látọ̀dọ̀ Ọlọ́run ni. I'm here to pray and receive from God. Mo wà níbí láti gbàdúrà kí n sì gbà látọ̀dọ̀ Ọlọ́run. I'm not the miracle worker. Èmi kọ́ lo oníṣẹ́ ìyanu. Who is that miracle worker? Ta ni oníṣẹ́ ìyanu yìí gan? I can't hear you. Is he here? Ṣé ó wà níbí? Pardon? Don't we need to pray, say
that Jesus Christ, the miracle worker, come down, come down, come, come. Maybe he slept late. No, he's always here. Oh, you know, let's see my gbadura ma just am ole pe Jesus onise ya no ya sokale sokale rara o ti wa nibi. We are never here to pray sokale sokale sokale. I don't believe it. There's nothing like that. If you are going to a place, if it does not go before you, it means you have missed it. He's always here before everyone. Emi o gbagbo ninu wi pe ka se ma gbadura wi pe sokale come down come down. Sugbon ti ko ba lo saju re a je pe boya o ti si ni ona kan ni tori pe o ti wa nibi saju re. I don't know why you are here this morning. Mi o mo di to se wa nibi lowuro yi. I don't know your need. Mi o mo aini re. I don't know what troubles your life. Mi o mo to nyo aye re lenu. But he knows. Sugbon ohun mo. He knows everything. O mo ohun gbogbo. If you know that you are here by divine ordination. Ti o ba mo wi pe o wa ni bibai nipa imotele Olorun. Rise on your feet. Dide lori ese re. Begin to bless him. Ma fi iboko fun. Bless his own name. Oh, bless his own name. Oh. Yes, yes. Orika porika siriko sukumu siri. Orika porika siriko sukumu siri. Ereke purika sirika siriaba. Ereke purika sirika siriaba. Aha. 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 Oh yes. Oh yes. Oh yes. Benny, Benny. Oh yes. Benny. Oh yes, oh yes, oh yes. Benny, Benny. Porika, porika, sirika, tukuba. Rokorika, porika, sirika. Aha! Yes, yes, yes. Benny, Benny. Yes, yes. Benny, Benny. Porika, porika. Porika, tarika, sikosu. Rap. Porika. Porika, eh. Jesus, name we pray. Amen. There's a case of cancer here. Ọ̀rọ̀ ẹnìkan tó ní àrùn jẹjẹrẹ wà níbí. The person has been to several places. Ẹni yìí ti lọ sí onírúurú ibi. Hospital and some other places where he feel he can receive help. Ó ti lọ káàkiri sí ilé ìwòsàn dé ilé ìwòsàn àti àwọn ibòmíràn tó lérò pé bóyá òun ti lè rí ìrànlọ́wọ́. It's a serious problem. Ó jẹ́ ìṣòro tó le pọ́nrán. But this morning. Ṣùgbọ́n ní òwúrọ̀ yìí. Right now. Nísinsìnyí. The Lord has done it. Olúwa ti ṣe. There's a case of HIV. Àrùn kògbóògùn kan ní ti ẹnìkan wà níbí. HIV. Àrùn kògbóògùn. Orika sirika, if you can give your life this morning. Ṣé ẹni yìí bá lè fi ayé rẹ̀ fún Jésù ní òwúrọ̀ yìí? You will not leave this place without disease. Kò ní lọ pẹ̀lú àrùn yìí. Because you want to do special work of miracle this morning. Torí pé ó fẹ́ ṣe àkànṣe iṣẹ́ ìyanu ní òwúrọ̀ yìí. God want the person to to surrender all to him. All. Ọlọ́run fẹ́ kí ẹni yìí kó jọ̀wọ́ gbogbo pátápátá fún òun Ọlọ́run. You know, you make up your mind. Kété tó bá pinnu ní ọkàn rẹ̀. That thing will disappear right now. Àrùn náà yóò pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. This morning. Ní òwúrọ̀ yìí. You have some misunderstanding with your husband. O ní gbọ́mi òtó pẹ̀lú ọkọ rẹ ní òwúrọ̀ yìí. Just this morning. Ní òwúrọ̀ yìí gangan ní àárọ̀ yìí. All eyes closed. Gbogbo ojú kó wà ní dídì. Wherever you are, just put up your hand, please. Ní ebekebe tí o bá wà náwó rẹ sókè. Quickly, don't waste our time. Don't waste ní kíákíá má fi àkókò wa ṣòfò. Wave it, I want to see it. Wave it. Jọ ọwọ́ náà mo fẹ́ re. That's right. God bless you. God bless you. God bless you. God bless you. Yes, yes. Don't do it again. Má ṣe bẹ́ẹ̀ mọ́. Don't do it again. Má ṣe bẹ́ẹ̀ mọ́. Because the devil is accusing you. Torí pé Sátani ń fi ọ́ sùn. Of disobedience to your husband. Ó ń fi ọ́ sùn pé àìgbọràn sí ọkọ rẹ. The devil is accusing you that you are rude to your husband. Sátani ń fi ọ́ sùn wípé ó ń ṣe àìgbọràn sí ọkọ rẹ. That you are at fault. Ìwọ gangan ló jẹ̀bi.
Lord, forgive her. Amen. Yes. Or kasaire katukuba side katukuba sidaba. Rakur within 3 minutes. Ni are iseju meta. God want to run special work of miracle in our midst. Olorun fe se akonse ise iyanu ni arin wa. Within 3 minutes. La are iseju meta. He want to run special work of miracle. O fe se akonse ise iyanu. Deliverance. Itusile. Healing. Iwosan. Or can see signs and wonders. Ise mi ati ise iyanu. Orika pare kasaire kasira. If we believe. Ti iwo ba gbagbo. Begin to bless him for your miracle. Bless him for your miracle. Ba ti ibukun fun fun iyanu re. There shall be breakthrough right now. There shall be breakthrough right now. Aluyo ni o wa nisisiyi. And there shall be showers of blessing. Ayo ojo ibukun yo si ro. Aha, there shall be showers of blessing. Ojo ibukun yo ro. Believe. Gbagbo. I'm blessing right now. Yóò ṣẹlẹ̀ nísinsìnyí. Within 3 minutes. Láàrin ìṣẹ́jú mẹ́ta. The Lord will run special work of miracle. Olúwa yóò ṣe àkànṣe iṣẹ́ ìyanu. In our midst. Ní àárín wa. In your life. Nínú ayé rẹ. Yes, yes. Rakori katari kasikubu. Ere keteri kapori kaseri kutu. Ori kapori kaseri kutu. Yes, yes. Kori kasari kusukubi. Aha. Yes, yes. Ur katara kaseko sukubu. Rakor kasari kusukubu. Here ke puri ka. Yes, yes, yes. Yes, yes. Beni, beni. Yes, yes. Beni, beni. Kor katara katukubu sidaba. Rakor katara kusukubu. Kor katara kusukubu. Kor katara kusukubu. Kor katara kusukubu. Here ke puri kasari kusukubu. Korka tarik. Aha. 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 Korka tarik sukubi. Kork. Yes, yes, yes. Beni, beni. Yes, yes, yes. Beni, beni. Yes, yes, yes. Beni, beni. Believe. Gbagbo. And you shall see the glory of God. Iwo si ri ogun Olorun. Believe. Gbagbo. And you shall see the glory of God. Iwo si ri ogun Olorun. Believe. Gbagbo. And you shall see the glory of God. Iwo si ri ogun Olorun. Aha. Beni. Oh yes. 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 Beni. Believe. Gbagbo. And you shall see the glory of God. Iwo si ri ogun Olorun. Orika porika sarika. Orika tarika sukubu siri. Raporika tarika sukubu. Orika porika sarika. Here I can pour it aside. Aha, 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 aha. Oh yes, oh yes. Pour it aside, take over. Oh yes. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, O She. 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 Yes, yes. Beni, beni. Orika, orika, sir. Orika, orika, sir. Aha, aha, aha. Yes, yes. Raporika, tarik. Porika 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 sarika. Amen. Amen. Whatever you could not do before we get to right now. Ohunkóhun tó lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Anything at all, anything at all. Ohunkóhun tí kò bá jẹ́. That sickness has disappeared right now. Àìsàn yìí ti pòórá. Deliverance has taken place. Ìtúsílẹ̀ ti ṣẹlẹ̀. Great deliverance. Ìtúsílẹ̀ ńlá. Great deliverance. Ìtúsílẹ̀ ńlá. Breakthrough. Breakthrough. Àlùyọ. Aha. Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni. There is showers of blessing right now. Ojo ibukun ń rọ̀ báyìí. There is showers of blessing right now. Ojo ibukun ń rọ̀. That debt has been cancelled right now. Wọ́n ti fagilé ikú ni. That debt has been cancelled right now. Wọ́n ti fagilé gbèsè ni. That debt has been cancelled right now. Wọ́n ti fagilé gbèsè ni. I say that debt has been cancelled right now. Bọ́mí gbọ́ ti fagilé gbèsè ni. Aha. Bẹ́ẹ̀ni. Ó pa kórè kásáré kòsókò.
Oh yes. Benny. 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 That HIV has disappeared right now. Arun ko gbogbo ni ti pora. That HIV has disappeared right now. Arun ko gbogbo ni o ti pora. I said that HIV has disappeared in your life right now. Mo wi pe arun ko gbogbo ni o ti pora ninu aye re. Oh yes. Benny. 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 That HIV demons have disappeared right now. Arun ko gbogbo ni emi okukun to wa leyin re o ti pora. Benny. Benny. Yes, yes. Benny. Yes, yes. Benny, Benny. Oh yes. Benny. Yes. Benny. That cancer disappear right now. Arun jejere ni o ti pora. That cancer disappear right now. Arun jejere ni o ti pora. Oh yes, oh yes. Benny. That disease has disappeared now. Arun ni o ti pora. Healing has taken place. Iwosan ti sele. There is signs and wonders. Ise mi ati ise iyanu. Signs and wonders. Ise mi ati ise iyanu. The Lord has touched your life. Oluwa ti fowo pa aye re. I say the Lord has touched your life. Mo wi pe Oluwa ti fowo pa aye re. Oh yes, there is turn around right now. Iyipada ti wa bayi. There is turn around right now. Iyipada ti wa nisisiyi. There is turn around right now. Iyipada ti wa. I say there is turn around right now. Mo wi pe iyipada ti wa. Anything you could not begin to do right now. Ohunkohun to le se tele bere si ni se won. Begin to feel that amen and that amen that disappear also. Iwo ma wo ibi ti arun ni wa, o si ri pe o ti pora baye. That disease has disappeared right now. Arun ni o ti pora. Yes, thank you Jesus. Jesus ose. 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 Or katsare katuba. O pakor kata. Oh, pakara kasira. Oh, amen. Amen. The Lord is saying something. Oluwa so nkankan. I didn't want to declare it before. Mi o fe so tele. But the Spirit of God kept on repeating it. Sugbon mi Olorun o tesiwaju o tenu mo fun mi. And I don't want to disobey. Mi o si fe sha igboran. Oh, pak this morning. Ni owuro ye. The Lord is saying. Oluwa wi pe. He will heal not less than 100 people. Pe o kere ni ohun awo eniyan 100 son. Say he will heal not less than 100 people. Pe o kere mo eniyan 100 lohun yo wo san lohun wa ye. All you need to do is to believe. Po to nilo lati se ni pe gbagbo. What he will need me to do something now. Yo dari mi lati se kankan bayi. And when I do it. Ti mo ba si se. You will know that it's of God. O si mo pe latodo Oluwa ni. Yes. Benny. Oh yes. Benny. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus.
Jesus. Thank you, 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 Jesus. Aha. Bene. Oh, yes. Bene. Oh, yes. Bene. Whatever you could not ever begin to do right now. Oh, come to all the shetele brensinishe. Anything you could not ever begin to do. Oh, come to all the shetele brensinishe. Oh, yes. Oh, yes. Bene. Orica, orica, bene, bene. Oh, yes. Bene. Shake your body very well. Bora, reda, da. And shake it, shake it. Bora, re. Orica, sirica, so come and sit there. Orica, orica, sara. Yes. Rakorica, porica, seven. Oh, pakorica. Orica. Oh, pakor. Orica, por. Orica, porica. Arica. Oh, pak. Amen. Amen. This month, God declared this month as a month of purging and impartation, isn't it? Remember? Month of purging and impartation. And right now, there's going to be great impartation. Idawale la yo wa baye. Great impartation. Idawale la. Great impartation. Idawale la. He is the one that will do it. Omo ni eni ti o se. Not that I will pray. Ki se pe boya ma gbadura. Not that I will pray. Kì í ṣe pé bóyá màá gbàdúrà. No, lay hands. Tàbí pé bóyá kí n dáwọ́ léèyàn. He himself will do what he wants to do. Òun fúnra rẹ̀ ni yóò ṣe ohun tí ó fẹ́ ṣe. Instructor is sit down and watch. That is. Ohun tó sọ fún mi pé kí n jókòó kí n sì máa wò. Some people don't believe. Àwọn kan ò gbàgbọ́. Because I didn't pray. Nítorí pé mi ò gbàdúrà. Now. Nísinsìnyí. I will move out of the auditorium. Màá jáde kúrò nínú gbọ̀ngàn yìí. And those that believers. Àwọn tí ó sì gbàgbọ́. They will give great impartation. Wọ́n yóò gba ìdáwọ́lé ńlá. That's what they say. He has healed more than he mentioned. He has healed more than the number he mentioned. He said he has healed many
people. Bo won ti wo opolopo eyan san. You know that God has touched you in any area. Baba e poluwa ti fowo kan ni ona kan. Please, no manipulation. Jọwọ ko si ayinike. We don't force anybody to do anything here. A o fi pa mo enikeni lati se ko won ni bi bayi. No force you to come forward. A o fi pa mo enikeni lati jade wa. If you know that truly God has touched you. So ba mo bi pe to ti so ni Oluwa ti fowo kan. In any area of your life. Na kan kan ninu aye re. Just simply come forward. Wa si waju. The Lord is saying, because of your faithfulness, nitori ijoloto yin, because some people say, ah, no, I can't come out like that. I will wash it maybe next week or next month. Tori pe lomi ama se ka mo le jade be yan ma je ki ma wo na titi di ose to ba bo shu to nbo boyo ti lo. I don't think you can just do it so easily that, because I've been to several places. Lero ko le kan se ni ronun be yan tori pe mo ti lo si bi opolopo bi, because it may come back again. Ah, oh, she go to pada. Let me watch it next month. Je ki ma wo di osu to nbo. Or next week. Tabo se to nbo. And it may come back. Ase pada. Because you don't believe. Tori pe o gbagbo. He said, without faith, it's impossible to please him. Oye pe laisi igbagbo ko sese lati wu. He said, if you believe, you shall see the glory of God. Se eyin ba gbagbo, eyin o ri ogbo Olorun. And somebody said, enikan wi pe, faith honors God. Igbagbo bola fun Olorun. God honors faith. Olorun bola fun igbagbo. That's when you believe. God will honor that faith. Pe Olorun yo bola fun igbagbo ye. Then when you believe, ti o ba wa igbagbo, God will be pleased with you. Inu Olorun adun si o. Because his name is being glorified. Tori pe a se oruko re logo. But if you doubt, ti o ba se meji, or you don't believe, tabi o gbagbo, the devil will begin to accuse you immediately. Satani a ma fi osun lese kese. Say, look at it. A ri pe wo, he doesn't believe, ko gbagbo. He has the power to return it. O ni agbara lati da isan yen pada sibe. Then you lose the miracle. Wa wa padanu iyanu na. And then you say, that man of God, I don't believe in him. I don't even believe that he's a man of God. Wa ma wi liar, he's a manipulator. Olorun yen kan mi o gbagbo pe ranse Olorun to to ni jare. Wa iwa yi dai da wa lowo e. Iro lo pa. Because you believe. Nitori pe o gbagbo. Because your faithfulness. Nitori ijoloto yin. You want to do something again. O fe se nkan kan bayi. The Lord is saying, how we wish we understand the importance of striving to please God in all our ways. Báwo nínú ò bá ti dùn tó tí a bá mọ
pe ilagaka pe lati le wo olorun ni gbogbo ona wa. When you make up your mind. Ni igba ti o ba pinu ni okan re. Oluwa, I have made up my mind today. Mo ti pinu ni okan mi loni. To please in all my ways. Lati ma wo ni gbogbo ona mi. No matter the temptation. Ko ni fi se bi idanwo na ba se ri. No matter the trouble. Ko ni fi se isoro. I have made up my mind. Mo ti pinu. I go rise in the throne say, ah! What I didn't want to do in your life before, I will do it. That's all. I wanted to give you just one child. Just one child. But now, you have seven children. And then we bless you to take care of the children. Who can change that? I may not utter a single word. And I may not do anything at all. I will just stand still. And miracle begin to rot in our midst. And you will know that the Lord is God. That we are serving the God of the Bible. The God of the apostles. The God of the prophet of old. Yes. Before the day of the anniversary, which is coming up 25th of next month, which is the last Thursday of next month, the Lord is saying, He will grant some testimony that is marvelous. Amen. Amen. The Lord is saying, if he failed to do that, don't believe his servant again. Don't believe. The Lord is saying, He wants to pass through our midst right now, and you will know that it is God. Oh,
Korika, Korika, Siriko. Oh, Korika, Siriko. Oh, Korika. God that is working our midst. No. Do you know the God that is working our midst? Pardon? Yes. He said, you want to tell us. This is the God that is working our midst. Yìí ni Ọlọ́run tó ń rìn láàrin wa. And he said I should read it to our hearing for confirmation. Wọ́n ní kí n kà sí etí ìgbọ́wà fún ìfìdí múlẹ̀. He want to confirm it in his word. Ó fẹ́ fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Because his word is yea and amen. Kò ní pé ọ̀rọ̀ rẹ̀ àmì bẹ́ẹ̀ sí ni pẹ̀lú. If the heaven and earth pass away, a jot a tittle of his word will never pass or fulfilled. Bí ọ̀run wáyé bá kọjá lọ, kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Isaiah chapter 40, verse 20, beginning from verse 28. Ìwé Isaiah orí ogójì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Chapter 40, verse 28, beginning from verse 28. Ìwé Isaiah orí ogójì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Has thou not known, has thou not heard that the everlasting God, the Lord, the creator of the ends of the earth, fainteth not, neither is weary. There is no searching of his understanding. Yes, ma'am. Ìwọ kò sí mọ̀, ìwọ kò sí ìgbọ́ pé Ọlọ́run ayérayé, Olúwa, ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé, kì í ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í mú un, kò sì sí àwárí òye rẹ̀. The latter part of that passage says, Abayomi tó parí rẹ̀ sọ pé. There is no searching of his understanding. Wọ́n ní kò sí àwárí òye rẹ̀. The Bible says. Bíbélì wí pé. His ways are past finding out. Pé ọ̀nà rẹ̀ ẹnikẹ́ni kò lè mọ̀. Is anybody like that? There is no searching of his understanding. Pé kò sí àwárí òye rẹ̀. And his ways are past finding out. You cannot find out. Ọlọ́run ẹnikẹ́ni kò sí mọ̀. Say that God, I want to know him. Pé Ọlọ́run yìí gan mo fẹ́ mọ̀. Give me his GSM number. Fún mi ní ẹ̀rọ àgbékà rẹ̀ kí n pè. I want to confirm, I want to find out. Mo fẹ́ fún àwádìí kankan. That God. Ọlọ́run yìí. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. I want to pass through your midst again. Mo fẹ́ láàrin yín kọjá. I want to pass through your midst again. Mo fẹ́ láàrin yín kọjá sí. I want to pass through your midst again. Mo fẹ́ láàrin yín kọjá sí. I want to pass through your midst again. Mo fẹ́ láàrin yín kọjá sí. Yeah, we're ready.
When anoint your hands right now to your amazement. Now place it on your head. Place that hand on your head. Great deliverance is taking place right now. Great deliverance. Amen. Listen. You have not seen anything at all. If you believe, ye shall see the glory of God. Now place it on your chest. I can assure you, from today, you begin to see wonders. Do you believe? That hand is no more ordinary hand. It has been sanctified and as well anointed. You begin to use it for the glory of God. God wants to begin to open the eyes of some people. And we begin to see mysteries of the kingdom. For Jesus said, to you, we his children, we his people, to you is given to know the mysteries of the kingdom. He began to share his mind with you than before. He began to see deep things, mysteries. Now, that hand, use it to cover, place it on your eyes right now. Place that hand on your eyes. Yes.
Amen. Amen. In Jesus' name we pray. Amen. Since I believe in Jesus' name, I have never been disappointed, and I will never be disappointed since I believe. In Jesus' name, if you believe, you will never be disappointed. Amen. Father, we appreciate you today because you are a faithful God, you are a merciful God. You are a compassionate God. And in all these, you have visited us today. Our Father, we appreciate you. Oh Lord, accept our praises in Jesus' name. We thank you for the healing. Thank you for the deliverances. Thank you, Lord, because of the captives that you have set free today. Thank you, Lord God Almighty, for the crying of your children that you have heard today. Thank you, Father in heaven, for the weeping you have wiped away. Father, we thank you. We appreciate you. Lord, accept our praises in Jesus' name. Amen. Because as many that believe today, you have visited them with your power that has healed, that has delivered, that has set free. Father, we appreciate you. Oh, Lord, accept our praises in Jesus' name. For the closed wombs that you have opened, we thank you. Thank you. Our Father, for those that are looking, for their partners, looking for my husband, looking for my wife, today you have matched them. Yes. Father, we accept our praises in Jesus' name. Yes. I'm looking for a job, we thank you today. Because no matter how, you said there are so many lepers in Israel. It is only Naaman that you hear. Even this Naaman is a Syrian. Our Father in heaven, we thank you. Thank you. We appreciate you. Thank you. Because you don't discriminate. Yeah. And based on that, you have distributed your blessings today. Yeah. Our Father, accept our praises in Jesus' name. Yeah. Lord in heaven, I've been looking for accommodation I couldn't get. Today you have done it. Yeah. Our Father, we thank you. Thank you. Oh Lord God Almighty, I've been living from hand to mouth. But today you have blessed. Amen. Father, accept our praises in Jesus' Amen. Name. Amen. For the cancers you have healed, we thank you. Father, we appreciate you. For those that devil, Satan, enemy have been cheating them all this while. They have denied them of their right in so many ways.
We thank you because as from today, no more failure, amen, no more disappointment. Amen. Our Father, accept our praises in Jesus' name. Those that have been tormented, they couldn't sleep in the day, they couldn't sleep at night, but today you have set them free. Amen. You have delivered them. Amen. Father, accept our praises in Jesus' name. Those that spirit of death have been chasing up and down, but today Holy Spirit has already lifted a standard against that spirit of death in their lives. Our Father, accept our praises in Jesus' name. Today, Lord, what you have done, whether the devil likes it or not, it shall be permanent in Jesus' name. I say, whether the devil likes it or not, what he has done for us today, they will be permanent in Jesus' name. Father, we thank you. We bless your holy name. By the time we will come here next Thursday, our heart will be filled with joy. Our mouth with testimonies in Jesus' name. It is done. It is done. It is done. In Jesus' name I pray. Clap for Jesus. Clap for Jesus. Clap for Jesus. Clap for Jesus.